kò sẹ́ni bí Jésù fún mi láyé o. Jésù ló wá nítorí èmi àti láti wá kú fún wa. Ó wá láti kú fún gbogbo ẹlẹ́ṣẹ̀. Nípa ẹnikẹ́ni tó bá gbàgbọ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run fi aláyé tó bẹ̀gẹ́ tó fi ọmọ rẹ̀ bíbí rẹ̀ kan ṣoṣo fún èmi àti Jòhánù orí 3 ẹsẹ̀ 14. Bẹ́ẹ̀ ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé ṣùgbọ́n kó lè ní ìyà nípẹ̀kun. Ó ń gbọ́ mi owó mi ò ní Jésù. Èní lọ́jọ́ ìgbàlà rẹ o. Òní lọ́jọ́ ìgbàlà. Òní yìí lọ́jọ́ ìgbàlà o. Aráyé ẹ gba Jésù sáyé yín o torí pé ọ̀la lè pẹ́ jù. Bẹ́ẹ̀ni Jésù nìkan ni Ọlọ́run rán láti wá gba èmi àti ẹ̀ là lọ́wọ́ ìparun ayérayé, lọ́wọ́ ọ̀run ègbé. Kò sẹ́ni bí Jésù fún mi láyé o. Gbogbo ayé ẹ gba Jésù gbọ́. Ọ̀rẹ́ kò lè kú fún ọ, ọ̀rẹ́ kò lè fara dàyà nítorí tirẹ̀. Jésù ti wá sáyé láti sọ̀rọ̀ mi dayọ̀. Jésù ti wá sáyé láti sọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Wọ́n tó gbọ́ mi tó wò mí. Kò sẹ́ni bí Jésù fún wa láyé. Èmi ò lè forí mi balẹ̀ ó ṣèwọ̀ fún Ọlọ́run mìíràn lẹ́yìn rẹ̀ o bàbá rere ṣàtìlẹ́yìn Ọlọ́run ó jàre. Lónìí bí o ti pinnu láti tẹ̀lé Jésù, Olúwa yóò dára nú ayé mi àti ẹ, yóò dára ńlá nú ayé mi àti ẹ. Bẹ́ẹ̀ ni, ta ló máa tẹ̀lé Jésù? Èmi máa tẹ̀lé Jésù o. Ta ló máa tẹ̀lé Jésù o? Èmi máa tẹ̀lé Jésù o. Ọba sọ̀rọ̀ máyé o, ọba sọ̀rọ̀ máyé ni, ọba ṣe kan má kú, ọba ṣe kan má kú ni. Ta ló máa tẹ̀lé Jésù? Èmi á tẹ̀lé Jésù o. Hallelujah.